Fídìdì sọ̀rọ̀ ayé mi bàbá. Fídìdì sọ̀rọ̀ ayé mi bàbá. Torí pé mi ò mọ̀lé lódà tí mo lè gbéṣẹ́ lọ. Mi ò mọ̀lé oníbẹ̀dọ̀ tí mo ti lè rí dìmú. Bàbá fún mi ní pépà tà kí n lè fi gba dọ́là wọlé. Fídìdì sọ̀rọ̀ ayé mi bàbá. Not only for Lagos. Highway ní straight. Ọmọ ṣe ló máa panic. Ọmọ pẹ́ ló ń gbowó fọ́ọ̀rì. Jésù ni king of settlement. Èṣù ló ní strategy. Ìyẹn ní pé midimọ́ tí a bá deliver. A máa sọ pé di armless. A máa sẹ́sẹ̀ di skirt. Ṣàtìgò. Mamẹ́. Secure the bag. Na wetin my power no reach I wan dey do now. Father, for my trenches, dinner don set. Chap Lan'Je leader ọmọ wèrè. Fire pass fire. High tension tí o kì í ṣẹgbẹ́ transformer. Who dey check am? Na person wey get password. Ṣé kí n máa polówó ló máa dúró? Táníkà la fẹ́rẹ́gẹ. Owó ìdìdì làwọn náà. iTunes ló máa sáfù kóró pé. Wá go, table don shake. Tẹ́ bá ṣe bí wèrè. A máa nà yín ó máa nà wèrè. That is to say, Lamba làwọn ń jẹ lẹ́nu bíi ti sílẹ̀ bù. We are the jungle mafia. Ọmọ àti wash kelebe. Àwọn àjẹ federal. Igbákejì general mafia. Ìyẹn ní sẹ́ ìjáwọ́ ìjà òsì. Always guide. The jungle mafia, igbákejì general mafia. Àwọn àjẹ federal, àwọn àjẹ tómi gbó gìjìgìjì. Àwọn àjẹ federal, àwọn ológbò mọ̀ ṣe.